gbogbo omo ni beju patapata ti le toko ologun dudun ki yin eku ojo meta eku bibire salafia le wa sese nlo se gbogbo yin miliki epele eku pale mo fun toba tutun te fe je bori sogun bori sogbon o da mi loju pe eyan kan soso ni ojoba e so pele ni eje ajo se gbogbo e ka jo se gbogbo re ni pele kutu oro to ba ti leleri ki fa dajo ni godidi san o ti ru ni loju ni kelejo momo tin se isele to ba soju awon opitan to tun la ko sile ko to ko dija baba mi re omo mi re alaye to ye ni ye keni ti ogbodo dija rara ta ba fe yinra wa je la le so pe ki won pana loru a fe jeun e fo san sile e dibo lale ogun ni dani gbeyin oro ibeju ibeju ilu nla ni ti nbe nipinle Eko oro beju oruju gbogbo oniro aye onijibiti orun eje ya agbeje ke to fori komi ogun eje sora ke mo lo jin sinu ofe itan kan soso la npa nilu ibeju lojo ta laye ti daye ibeju wa dowo tan atasinwe ati were atawon togi atawon ajagun gbalẹ won wa sora won domo ni beju won ko ponpo lowo gbogbo won yada won yobe nitori pe won fe joba won le gbogbo omo oloko loko ogbeni sanwoolu oro yi kan o eni ki Bola Tinubu da sin to wa nle Bola Tinubu o ogbeni sanwoolu oba Akiolu ka biesi o Akiolu eyin la saju eyin lolulaja ejo ti de gongo ti kan yin nu e wa da si e wa da soro ibeju leki idile wo lo ye ko jo ni beju nibe e wi fun wa agba ki wa loja kori omo tutun owo kori omo tutun owo leyin ye agbedo Bola Tinubu Sanwoolu e dakun e da si iba se pe ja kan de wa laye ni boya o le da soro na ogun abele nlo lowo lowo nilu ibeju leki o a fe joba oni beju awon gbaran mi de leru won gbagboro won fe doba ase lododo beru ba ti peju nile yo doko landlord ni gbeyin won ni tomode oba mewe lewe tomode o mowe lowe o ye ka mu won lo se be ala ka jawe ewe sowo otun ka jawe owe sowo osi ka wa fi omode ba oni nkan se je bi kaluku yin se je ni beju ologun duro pariwo oro alaye le nidi gbogbo idile ti nbe ni beju ko ni joba o ye ke gbo tan die enikan nbe abeju loruko re omo oba ni omo oba ni ile ife lo ti wa to ti gbera irin ajo ti nlo omo re meteta won si tele lo ifa ni ki won ma nlo won ti gbade lowo baba won lo tun fe ki won to gbera nile ibi ti won ba ti rolokun to si sun meti osa pekipeki ifa ni ki won pari irin ajo sibe won gbera won nlo abeju pe lawon omo re meteta won nlo won nlo gege bi omo ba won si gbade lowo won keru won karu won bere irin ajo won wa nlo won nlo ilu Benin ni won kokko fi kale si won lodun die nibe ifa tun wi fun won e idebi te ti joko ifa lo tun ya won tun lo won nlo won nlo won tun bere irin ajo tuntun ojo gori ojo osu si gori osu ki won to debi ibeju wa ninu oruko omo oba abeju to ko won debudo ti won nlo ni won ti yoruko ilu ti won tedo si ibeju laro oruko baba un ni kedi ti oba mo di itan ko wa gbo ibeju ibeju ti won wi se ni won mu laro oruko baba agba laro oruko awon omo to ba baba wa to ba abeju gbera nile efe
akobi e agbedua lo nje e wa woruko agbedua atodudua se ri pe won sumara won e ri kan niyan wi pe omo oba ni won se lati ilu le fe lojo yen abeju to telu ibejudo lo kokko gbade wo lu ibeju igba sikoto to ye ki won joba ni lu ibeju baba wa abeju ti dagba abeju ti darugbo ko le reru ilu mo lo fi wa so fun gbogbo afobaje pe ki won maro le ohun fi joba agbedua oruko to sumo todua pe ki pe ki lo wa kokko joba lu ibeju en gba ti agbedua waja to ku olori oba nlo ba wa yi kan aburo re agbare se bi ti agbare ba waja aburo won eketa lo ye ko joba won fo mo oba odun sile won o je ko dade won gbade fori eni to ye ko wa nipo se mo wi fun yin agbedua agbare pelu odun ni won jo kuro nile fe ni jo si agbedua ti joba agbare ti joba won wa gbade fori odun ohun na lo si ye ko joba o pe ti pe ti pe ni se ti yoruba ti n bere ote sira won e ma batan to dunbo o pe ti yoruba ti ni riki si lowo won so won kekeke pe odun lo kan odun eketa won abi gbeyin won lo ye ko gori apere baba won akekeke kade omo agbare lo papa wa joba so da be yoruba tata igba to ya loju olohun tasiko ati dade odun de odun ti lo sala keji ni won wa lo ba awon omo re to bi saye baba kan yin e dakun e wa joba gbogbo omo odun yari won lawon o joba asiko to ye ki baba awon o dade e gbade lo fomo egbe e won ni ka se bi won ti se ko le ba ri bo ti ye ko ri iyan lo je ka won agbagba lu o sasaro lade lori lo je ki won lo be abiloye ebe lo po lo mo odun fi dori oba isele ohun lo so oba abiloye loruko tutun toruko baba fi da bebe joye abebe joye ti won wi nitori pe won be abiloye ko to wa joba ni awon ruling house kan ti e nbe nibe ju lowo lowo abejoye ruling house ninu oruko inagije oba abiloye lo ti waye oba abiloye loba ta be wa joba ko to joba oya eje ka lo safi beju kaka yi oba to ti dori oye ni beju se bi gbogbo yin ti mo se bi gbogbo yin loye pe idile meta lo njoba nilu ibeju abejoye la koko alade seso ni dile oba elekeji awon oniwonlu idile oba to seketa ni okandinlogun ni yoba to ti je ni beju won la ko sile ni beju ologun dudu n ba yin bo eje ka ma ka lo ni gbogbo ibi kibi nile yoruba omokunrin ni momo to njoba omobirin lati lo sile baba e lo dupo to ba fe gbogbo alagidi aye gbogbo elerekero eje lo sinmi agbaja omobirin ki dade nidi iya ki kaluko lo le baba e agbedua lo koko joba nilu ibeju ni 1482 o waja ni 1534 agbare lo tun joba leyin re ni kete to ku 1536 lo bo sori apere baba ti won 1555 lo pakoda kade to tun wa joba leyin ti e ohun je ni 1557 ni kade dade oni beju ni 1557 o waja ni 1572 igba to di 1572 ti kade waja lo kan koye to ni 1574 lohun depo oba o lo ni 1604 ka to gbade oba fun yan fogun mo fe kele ti o gbo koni la kayo mo ba mi lo ilu meta ni won ti gbade wo lu ibeju kele ti o gbo awon oba abejoye ti mo si soro awon omo won lowo lowo won gbade wa lati le fe ni fe oni yan fogun ti mo lo joba 1606 lo dade
e lo bere tan lowo awon agbagba nile 1658 lo wa janipo oba iyen lo wa je ki oba abebe joye na o dade ni 1660 ni beju igba to di 1690 ni ku bala lejo ko ya nle baba lo ni 1690 itesofo kamankobo ni won ni kola sanyin ko wa dade baba re ni beju ola sanyin 1692 ni baba joba igba ti oba lasanyin papoda ni 1703 ni won wa gbade keji wolu ade inu si awujale ni obirin ninu si oma awujale omo ba oyebolujo lati ile abejoye lo fe oma awujale ti nje nusi oma awujale ti won lo fe leti okun leni ti nje nusi awujale ti mo nwi lojo to lo gbomo ki baba re ni jebu ode ayeye nla ni won se fomo oba igba tinu si awujale n pada lo si beju baba wole o gbe ade fomo re gege bi ebun iyen lo jade elekeji se ko wa ngbo e wa wonu si awujale awon omo to bi na lo kokko lu ade oba oba oye made ogidi gan ohun la ko bi nu si awujale omo re elekeji to tun bi lo ba lumoye abejoye iyen lo logududu se nke gbama gbama wi pe ade ti won fe de lasiko yi o ade tinu si awujale ni ade nusi lawon oniwon lu nde idile oniwon lu lade kan enikan ogbodo janpata ekunrere alaye si nbo tojo ba pe e mo reti orin tuntun apa keji si nbo oya etele mi ka pada soju ona ta foro si ka ma boro to kubo lori awon oba to ti je oba oye made ogidi gan ohun joba ni 1720 ni beju aba olumoye abejoye baba joba ni 1755 o si waja ni 1774 ipase oba aladejobi lade to fi wole lele keta ni 1745 lati lu benin 1780 la aladejobi sese joba idile alade seso lo ti wa 1797 ni kabiyesi waja so moju agun loye ohun joba ni 1798 ko to di po waja ni 1830 omo alade seso na ni eyin ti won lade pada sile oniwon lu ti won gbe oba gbadeusa gbadeusa ohun lo wa joba ni 1832 o re wale asa ni 1872 won to joba tutun oba ogun fayo niyen nje omo oniwon lu na ni 1873 lo dade 1908 lo waja oba ogun fuyi to joba leyin baba abejoye lo ti wa 1909 lo gori ite 1914 lo goke lo salakeji oba adesalu ayinu ara 1915 lo dori ipo ni beju oba ayinu ara goke odo ni 1937 igba to tun di 1939 lo ba saka ogun lana de o dagbere faye ni 1945 baba o lanfani ati pe titi lori oba igba to di 1947 ade pada sile oniwon lu anisere doba ilu toro oba gbadamo si anisere 1963 lo gba pe oba oke pe ko wale lilo to lo tan ile abejoye lade to dori ko oba musa agbabiaka ni won gbe kale funpo 1969 ni baba joba to do ni beju iyan oba musa agbabiaka odun mokanle logbon lo lo nipo ko lojo to de ya 2000 lo kuro nipo oba igba to di 2007 ile alade seso ni won tun ti lo yin elomiin baba wa oba wa kabiyesi o iyan ba wa bamidele salami to rele ni 2020 o wa to ojo pe o wa ye ka ti fe lomi eni rere sori oba bo ba se nlo e sa mo tele mi tori pe apa keji nbo gbogbo ibi ti mo nlo lo si ma aye yin o
me ti balẹ e ma bologun dudu rin ajo nla eyin omo ibeju mo fe ke mo pe ibeju po ibeju to bi yeye awon ijebu le ba pala e lo bere tan to ba ruju lakiti gbogbo yin gbo ibeju ni osoroko ori medu magba alade ibere kodo akodo ara ibeju lo wa solo alade nko iwere kun nko oba dore nko abijo nko aoyaya mopo oni beju ekutu ara ibeju na ni gbogbo won oke ogun odofin oku oba idi ori ara ibeju lo wa aimoye ibeju ti mi ora aye daruko bogije mo si nbo lodo yin gbogbo eyin to logun dudu ora aye daruko ologun dudu npada bo awa o le gba aye o le si feni keni to fe dori itan kodo laye nbi ko awon to jomo oko awon to jomo ale ologun dudu asalaye e to baya ologun dudu npada bo aye tibiti o si ni beju leki mo idile ta de to si ologun dudu o pariwo re mo si nbo ti won ba bi ile re wi pe ta lo korin lori rogbodiyan lori oni beju ni leki e so wi pe kunle ologun dudu oko soja oko oselu ni awo erin ti damu sona number mi re 08054795965 e tun gbo lekan si 08054795965 ologun dudu npada bo e ma ori ti apa keji.